ẹ má sun àní sun àsùn péye. Ẹyin tẹ́ ẹ bá ní ọmọbìnrin ní Federal Poly Ọ̀fà, Federal Poly Ẹdẹ, Federal Poly Ìlarò, Kwara Poly, Ma Poly, Ire Poly, Poly Ìbàdàn, ẹ lọ́ mọ iye àwọn ọmọbìnrin wo o. Gégé ìpọ̀, kíkẹ́ ìpọ̀, sísá ìpọ̀, wọ́n sá àwọn ọmọ yìí ní ṣàkúṣà wà láyì. Nífi abẹ́jọ́nà ẹ lọ́mọ wò wọ́n o. Àwọn abánidọ́mọ ń bẹ́ẹ̀ ń, àwọn olùdóòyàn ń bẹ́ẹ̀ ń o. Àwọn dòdó máa yá náà alálàkùnlá láìdùmàrè jẹ́ rẹ́ni kùlẹ̀ pẹ̀lú káàfàtà. Àwọn olùgìmí ọ̀f dìmílàndì, ọ̀pọ̀ ọlọ́mọ sọmọ kẹrù ọbọ̀ ọlọ́mọ, ọlọ́mọ sunkún olùgìmí sẹ̀dẹ̀, àwọn ọba àdó ti ìlú Ìdò.